Onikoyi on the mix. Onikoyi on the mix. Boni dono ban dono. Odi dandan ka ba won dono. Balayo ba tin yo. Odi dandan ka ba won yo. Ka le rire mu dele ki gbogbo wa o le da layo ni gbeyin. Oni laja kejinde logun osu kejila. Ojo ta bi Mrs. Kavilat Adenike Aduke saye. Ojo lojo to lori re omo dele aye. Toju ojo kan le ni deru deru taye wa ko rajo bi oyin. Mrs. Kavilat Adenike olori re ni to gbayi to gbarawo. Eni aba bi saye to logoji odun lori le epe. Pẹlu alaafia ohun ibale okan. Bi ti Mrs. Kavilat Adenike oye ko ma dupe foluwa. Tori pa imo ye eyan ti an jo daye lasiko ohun. Ti an ti pada de ni agbegbin ni kia kia. Bi be laye Mrs. Kavilatu. Bi ma se won na ko anu Olorun lo tun je ki an ma be. Ki wa le ni dupe si lowo oba lagbara ka ti ara. Mrs. Kavilat Aduke se ti wa ri ni tabi ba yin dupe o. Iyen lowo oba Eledumare oba Ajiki. Ore Toluwa ti se fun yin akoja meji meta o tun le ni gba. Mrs. Kavilat Adenike Aduke eni re bi oju alawo jijolo. Mrs. Kavilat Aduke adara ni wa dara legbe. Eni to dara nile to tun dara laarin ijo to tun da ni gboro. Afuni masiregun aya adisa ti je muti ulai. Mrs. Kavilat Aduke eni Oluwa fowo ke to tun fi wa ke ni. Iya rere e ma jaye pe lola dani waye eni sise. Ipo oni yo yin lawujo eyan lola dani waye eni deni omeda n feti egan pe. Mrs. Kavilat Aduke Adenike e ti sodun odun yi o. E o se temi lagbara lowo Olorun eni ku. Tori pe ape bi ewe ape adara lewa bi osin. Ajima pongo mi bi ewe ririn. Awon meteta won pa wopo wa gbe eru iya wa Kavilat Aduke Adenike doki agba. Mrs. Kavilat Aduke ku aso hun o. E kare eleyin ju ege eyin menugun elewa obirin elerin eye ni to dara bi egbin arin bi eni egbe ndun. Egbe odun elegan ni o fe ki. Egbe odun aladuke ni abehun ara ni fin re. Mrs. Kavilat Adenike eyin e sa mo mi lengbe awon ota lo ni wahala. Mrs. Kavilat Adenike omo won ni ilu lora ni mo nki lowo lowo ki jesa osere agbe na kari ogun lagbede. Iwo lomo lora omo in lobe oba fi yan jobe lode baba re nibi sugbe nta balabala ni lebe. Agbado le baba yin asima yo boku boku. Ninu gbongboro ni baba yin gbe sode. Eni ba sode ti o to de se ni abehun e bora ni boru won laso. Ajeji ka jeji keko gbodo wo gboro ni lebe. Omo ojura besa. Ojura besa ti o gbodo foju ka be. Iran jesa osere onile obi. Iran jesa onigi sana ile lo meru o wa ti muna roko. Okari Aduke Adenike ti je Kavilatu. Mrs. Kavilat oko yin ki yin ku orire. Adisa ti je muti ulai ni mo nwi. Adisa oma ajifo Olorun sora ajifo ogun kain ni won ki won nile baba to bi won lomo. Bogun ja loje oma ajifo Olorun bora bi aso ni. Oma ri kalamu da won lekun iwa ibaje won ni kese mi. Mrs. Kavilat Adenike gbogbo omo yin lo ki yin ku orire. Won la sodun modun la wa sodun modun asosu mosu wa wa asosu mosu. Won lododun la rorogbo ododun la rawusa ododun la maro mobi lori atepe kanrin kese. Won lodun kan oni de isapo omo so we ninu oko. Won lododun ni ke ma wa laye. Mrs. Kavilat Adenike e ti wa sodun odun yi o. Gbogbo awa ta wa pejujo ta be sodun odun yi. Atunjo ma peju se todun tin bo lagbara lowo Olorun kankan oni ku. Olalekan Onikoyaro ni ogun mo fe ma lo. Abore to ni leta lejo. Ka ma kira wa pa o fi re pade. Roju je roju mu oni debe ni kankan. Emi lo Olalekan Onikoyi adi ile dogun. Konko bi owu o ma tori boso.
ebi titi n ya po ta iran yoruba alujanu oke tin ya pa lai gboran.